be se n jade lo asise yen o to pada mo iponju yen o to dide mo akole bi yen oluwa feje re pare eni to wa ni dide teru n ba pe he he sawon yen ni fi mi se yeye mo gbadura o to ye ke se ko oluwa ko ko yin mo se eni to dabi po ti fe peju tori pe ko mo to ku na ni Lord, I pray. Mo gbadura loni ni ibere osu keta eto ni olorun ko wa sinu eti yin oluwa dupe lowo yin ogo ni foruko yin ni oruko Jesu Christi oluwa wa ki ori